Thank you.
Thank you.
Promise.
province. Are you ever to your daughter Joko? Into Papo. Akoni and your province. In order to 1964, in Osikewa, October, went to our region, as Western region, Northern region, Eastern region. In the town of Nile, you buy our Apoko, El Jokoko Mandiria Mufi, Tukufi, Lewa, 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 and so they pray, Dr. Thomas Nipa Aogu, Doctor of Medicine, Dave Erandi, Mama Yoni, Olaogbe, Aro Loya, Owadi Aipago, 1864, that we need Doctor of Medicine. Àwọn akọ́kọ́ dá ìròyìn Yorùbá lẹ̀, ìròyìn tí wọ́n máa kàwé, Reverend Sanson ló dá lẹ̀ ní 1864 lábẹ́kúta. Ẹni tí ọkọ̀ ṣe lọ́yà fáwọn ilẹ̀ ti Igbo, 1937 ló ṣẹ̀ṣẹ̀ ṣe ní Dr. Lumbanufo. Ìjọba wa ń ṣe èyí ta mú àṣà wa lọ́kùnkúndùn yìí. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún àwọn tó ṣáájú wa nínú òṣèlú. Ẹ wa àṣà wa, èdè wa, ta ń sọ yìí, aláti mo ní ọkùnkúndùn tí a gbọ́dọ̀ jẹ́ kí èsì yìí tó parọ́. Kí ni bá ṣe dènà? Ó sọ gbogbo nǹkan lò. A dúpẹ́ lọ́dọ̀ àwọn àjọba wa, àwọn gómìnà wa, wọ́n kò gírí sí nǹkan àṣà wa gbogbo ilẹ̀ Yorùbá. Ọlọ́run tún bá máa ràn wọ́n lọ́wọ́, kò ní rẹ̀ wọ́n, agara ìjọ Ọlọ́run ọba. Mi lè sọ bí nínú ìdìbò tó. Tí ẹ bá wò tó kó yìí, ilé ni wọ́n tó padà sí ibùgbé wọn. Ọkọ̀ gbàlà láti sọ, ẹ yẹ kí fòfò torí sọ́jú. Ẹ bà ní láyọ̀. Alakọ́kọ́ dáwé ọ̀fẹ́ lẹ̀. Alakọ́kọ́ kọ́ ilé alájà mọ́kànlélógún méjìlélógún ní ń pè ní Sars papers. Alakọ́kọ́ dá Fáftà hòtẹ́ẹ̀ lẹ̀ ní òkè Àgàlà Pírẹ́ hòtẹ́ẹ̀. Àwọn ìṣẹ́ nílò bá wa kọ. Àwọn kọ́kọ́ dá ìfaransé sílẹ̀ ilẹ̀ Yorùbá. Nǹkan mẹ́lẹ́mẹ́lẹ́ làwọn ọmọ ẹ tó ṣáájú wa ti fi lélẹ̀ fún wa, Ọlọ́run lè jẹ́ kó parun. Art and culture, alákọ̀ọ́kọ́ kọ́lé fún ibi tí a ti máa ń gbé àṣà wa lárugẹ. Nígbà kan bóyá wọ́n rò pé ó ṣàmú nìkan ló ń jó sẹ́rẹ̀ ló ń jó bàtà. Wọ́n ń jó bàtà Brazil náà ní Ecuador
ni Chile, ni Bahia, ni Brazil, island of Trinidad and Tobago. Gbogbo ẹ̀mí ni a ti pa àtàwọn oníṣẹ̀ṣe láti lọ. Táwọn ìjọba abẹ̀ náà sì pọ̀n wálé. Èèyàn máa wà ní ìpẹ́ẹ̀rẹ̀. Ẹ má jẹ́ kí wọ́n fi ẹ̀sìn tàwa jẹ pé ta bá ń sàwọn kan yìí, à ń so sà ni, à ń so sá. Ẹwà èdè wa lè rí ẹ nínú gbogbo létà ṣe yìí. Mo kí yín, mo rì yín, mo ṣàdúrà fún yín. A dà fún yín o. Ifá ń sọ ní èdè ògbè. Ó ní ẹrú pẹ̀lú orí oje wú. Ìgbùpẹ́ lẹ́sẹ̀ òdìjà kùtẹ̀. Aṣọ òróòrùn ló kọ́ lójú ọ̀dìkà. Ó wà fọ̀lájẹ lájẹmọ. Ó ní gbágbá fún àgbààgbà mẹ́ta tí ń tìsọ́lú ọ̀run bọ̀ aṣáyé. Kí lẹ́nu ẹsẹ̀ láyé? Ó náà là á lọ lówó, à ń lọ bímọ, à ń lọ kọ́lé. Gbogbo tó wá sí ayé kí sí bímọ. Gbogbo alábìímọ lọ. Gbogbo tó wá sílé ayé kí sí lówó. Báàsì lówó à lè jẹun. Gbogbo àtàwọn mínísì yìí ta jókòó. Àdírágò. Àní tọrọ jẹ. Ẹwà dàgbà. Bí olú àṣọ ṣẹran sára ni. Ọba tó jẹ tó pẹ́pẹ́pẹ́pẹ́ tó sọ mọ owó mọ́wọ́ ọmọ owó jẹjẹjẹ. Ẹ dàgbà. Ọmọ yẹn mọ̀ ọ́. Ẹ̀mí ìjọ ìyá ẹlẹ́nu wọn ní Aláàfin arúgbó kùjẹ́kùjẹ́. Ogún mẹ́ta, ogún méjì. Ní òdìbẹ̀, ibi tí a bàbá ti yọrí bá ti yọrí. Ọlọ́run yọrí fún ibi tó ti dá. Aláàfin kan ti ní ìyàwó tíyàwó ẹ̀ méje tí ẹ́ bí méjì. Lẹ́ẹ̀kẹ́rẹ́ méjèèjì tún bíbè lẹ́ẹ̀kejì méjèèjì tún bíbè lẹ́ẹ̀kẹta. Láàrin àmẹ́jèèjì wọ́n wá bí 54 ọmọ gbogbo ló sì kọ́ àfikún. Nígbàdá ìkọ̀ sí ibi kankan. Ṣé igbó Yorùbá yẹn nǹkan tó dáa. Ń fẹ́ pa àwọn ta fẹ́ fún lẹ́kù jáde. Àwọn ọ̀ṣun. Ẹ má bọ́ ṣáájú. Nítorí pé abára dapọ̀ mọ́ wa. Ọdọọdún lè wá ẹ fà gbogbo. Ẹ fà dapọ̀ mọ́ wa. Ẹ bá ní tọ́fútọ́ fún yín. Oyetola Gbéga. Ní ìjọba rẹ̀ ló fìdí múlẹ̀ dáadáa. Ọ̀ṣun òní rẹ̀yìn o. Ẹ̀bùn yìí kékeré ìyàfi. Kẹ́ ẹ fi sí ilé àṣà yìí tí ẹ bá ní darapọ̀ mọ́ ọdún yìí. A bí èsì kú bàbá yìí kì í yára mi lé. A fẹ́ mi jà lọ. A fẹ́ kí àwọn òǹdó. Òǹdó. Ǹjẹ́ ẹ̀yin òǹdó ti ẹ̀ mọ̀ pé ọmọ Aláàfin ló tẹ òǹdó? Bẹ́ẹ̀ ẹ̀gbọ́n rí. Ẹ̀gbọ́n kùkùkù rí. Tẹ bá délé tẹ bá ní bí wọ́n. Ọmọ Aláàfin ni ẹ bà ní láyọ̀. Ọ̀gbẹ́ni Olúwarọ̀tìmí Akérèdọ́lù. À ń bọ̀ lẹ́nu jẹ́ mẹ́ta láti ta ara pọ̀ mọ́ yín kò tẹ́ fẹ́ sí láìpẹ́ yìí. Ẹ bà mí láyọ̀ rẹ̀. Ẹ ṣe pọ̀. Ogun State.
ti dara po mo awon jo ko se wa ilu ara pe to ko ri awon lo wa pe pe ti wa dara po mo awon ni bi ilu gbogbo Africa e ba ni layo emena fun wa mi lebo Sabo fi le si enter abele ni o pa si ba o fi ti le le si le le
Yeah.